Tu ne sais pas ce que vaut ce que Dieu t'a donné. Ne méprise pas tes rêves. Ojú mi sọ̀rọ̀ kí wọ́n ni wọ́n ni nímbò ìrànlọ́wọ́ mi yóò ti wá ti wá. Help coming from the Lord, yo. Maker of heaven and earth, yo. Oṣòdì wọlé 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 pẹ̀lú change mi. Mi ò ṣe olóṣù. Ọmọ Jésù ni mi.